ṣàmọ́dún àbẹ̀bí ó ṣàmọ́dún ọdọọdún làárọ̀ mọ́bì látẹ̀ ó ṣàmọ́dún. tọwọ́ bọ́lá la wà báyọ̀ tá ń bá jó alábẹ̀bí la wà báyọ̀ tá ń bá jó mo tún ráyọ̀ la wà báyọ̀ tá ń bá jó àbẹ̀bí adé la wà báyọ̀ tá ń bá jó ó ti ṣọdún èyí ó ṣe tàmọ́dún kí wọ́n ó mọ́ ṣọdún ìbànújẹ́ tọwọ́ bọ́lá la wà báyọ̀ tá ń bá jó. orí ló bá ẹ ṣe òwe orí ló bá ẹ ṣe òwà ayé ń béèrè pé ta ló ṣe yìí orí ló bá ẹ ṣe orí ló bá ẹ ṣe òwe àbẹ̀bí mi orí ló bá ẹ ṣe òwà ayé ń béèrè pé ta ló ṣe yìí orí ló bá ẹ ṣe. ó yá jíjó lé ẹ jíjó lé ẹ kọ́ lè mọ̀ kó níjó lọ́wọ́ jíjó lé ẹ jíjó lé ẹ kọ́ lè mọ̀ kó níjó lọ́wọ́. tọwọ́ bọ́lá jíjó lé ẹ kọ́ lè mọ̀ kó níjó lọ́wọ́ jíjó lé ẹ àbẹ̀bí jíjó lé ẹ ṣídá jíjó lé ẹ kọ́ lè mọ̀ kó níjó lọ́wọ́. bá gbé bá làwọn aláwọn aró alùkò ní ó làwọn aláwọn kò sùn lékelèké ní ó làwọn yóò sì kẹfún débi jáǹtà wọn làwọn èyí o nítorí tọwọ́ bọ́lá mi àbẹ̀bí ọmọ ṣọlọ́lá aya àkànjí o ọwọ́ agbéra nílẹ̀ kọ́yà dìde ó ti pẹ́ tí mo ti ń kí ọ tọwọ́ bọ́lá mi àbẹ̀bí lónìí wọ́n kí ọ ara rí ó sì lé wọn ké òkú ọdún lónìí ó mọ̀mọ́ kó àjọ bí rẹ̀ tó bọ́ láyé ọdún oyíndé oyínmọ́dún tiẹ̀ nínú afárá ọba àlùfọ́mọ̀ tiẹ̀ lẹ́rìn ọ̀yámọ̀ tiẹ̀ nílé rá elékùkù mọ̀ tiẹ̀ láyé èrè àbẹ̀bí ṣọdún tiẹ̀ láàrin wa ó ṣọdún owó lónìí ó ṣọdún re orí òjẹ́ lè mọ̀ rí ọ pé nígbà gbogbo àdùmàdán arẹwà lóbìnrin ìyá mi tọ́ dá bẹ́ẹ̀ tí ó lẹ́jọ́ nínú tọwọ́ bọ́lá tọ́ dá lẹ́wà bí ó sùnmàrè obìnrin takuntakun tí mo ń ṣiṣẹ́ bí akin aya àkànjí ò ọmọ ṣọlọ́lá ṣé bó ń gbóhùn ẹnu mi ó yá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dà ẹ̀ wípé ó ṣeun mo tún ráyọ̀ ìwọ mọ̀ pé ǹgbà tá a bá wà bá ò bá ti kú nílé ayé oore gbogbo ni mo ń ṣojú ẹni dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dà ẹ̀ wípé ojú ẹ̀ tú rọ́dún ìláyà aláwòrán bí ọba mi tó jí rọ́dún dákun mọ́mọ́ padà lẹ́yìn rẹ̀ ọdún ọdún ní ó dọdún owó ọdún ọdún ní ó dọdún ọlá àlódọdún àìtètè níkú lágbára ọba mi ajagun mọ́mọ́ fi ti ìbọn ṣe rírọdún tó rọdún ire gbogbo kó mọ́ bọ̀ lọ́dọ̀ rẹ̀ owó a máa bá ọ gbé ọmọ a sì máa bá ọ jẹun ẹgbò wá nígbà rẹ̀ ọwọ́ rẹ̀ dànù ọmọ ṣọlọ́lá o ọmọ jẹ́wù olójúgbé ìṣokùn ọmọ bá ìṣokùn ìṣíjó nínú pálọ̀ bàbá rẹ̀ ọmọ àrọ́kọ́ ṣáṣá máa fi roko àbẹ̀bí ńlẹ̀ ọmọ ajẹun máa jà sán nílé yín ọmọ eléṣùrú sọ́jà gbò kí ọmọ òjọba lè rí oúnjẹ ẹ̀yin lọ́mọ ọkọ̀ máa pèpèkù láàpótí ẹni bá pèpèkù láàpótí ó dá lójú pé oníyàn ò ní bá wa gbé jẹun tiwa mo tún ráyọ̀ mi àbẹ̀bí ọmọ olóró jẹun ọmọ orò òǹkè ojú ẹ̀mí ṣebí nínú pálọ̀ bàbá rẹ̀ ni ta ló wá rán mi wá o tó ní wọ́n mọ̀ ṣeré eléyìí fún ọ torí bẹ́yìn ò bá rán ní sọ́jọ́jà ìran ní wálé olówó oríire ọkọ rẹ̀ àkànjí rẹ̀ ló ní wọ́n mọ̀ wí oníṣàbẹ̀bí ló yọ lókèrè lẹ́wọ́n bẹ́ ìjúká wọn ò mọ̀ páyà lálùbáríkà ni aya rere lọ́dẹ ọkọ aya rere tí mo ń ṣe bẹ́ẹ̀ lẹ̀ kí ọkọ ó tó dé ọkọ rẹ̀ ló ní mọ́ ṣàpọ́nlé rẹ̀ mo lẹ́kùn rọ́lá lábàkú ẹ̀wà tẹ̀yìn gangan tọwọ́ bọ́lá mi àbẹ̀bí o báyìí.
sì mọ̀ gbalẹ̀ mọ̀mọ́ rẹ lọ torí kùtù láàrẹ̀ lè ya alẹ́ láàfin rẹ̀ lè bàbá bó bá ṣe tinú lé mọ̀mọ́ rẹ ni ìwọ lọmọ Kenta gàngàn ìgàngàn tí kì í jowó òlu àfowó oko àmọ́ láyé sẹ́yìn bàbá yín jowó òlu wọ́n fowó òlu dákọ̀ mu ọmọ olúfọ̀gọ́jì ìwọ ni wọ́n ké sí lọ́wọ́ ọmọ òbòye níyọ́ nílé yèyé rẹ̀ tó bí ọlọ́mọ ẹ̀gbá nílé bàbá rẹ̀ ibẹ̀ tún nílé mọ̀mọ́ rẹ̀ ọmọ ẹ̀gbá àgbà gbogbo ọmọ erinjogún ọ̀la o ọmọ òṣìlẹ̀kùn palẹ̀ ẹ̀kùn yìí dé ọmọ àrídìí ògo ní ojú ogun màjọgbẹ́ ẹrú màjọgbẹ́ ẹ̀pọ̀ ẹrú nísìnyí ẹ̀kọ́ gbọ́dọ̀ símú èèyàn ọmọ ẹni dúdú ò sí nínú ilé pupa tó wà nílé ńkọ́ kò mọ̀mọ́mọ́ bẹ́ẹ̀ ẹ́ sè ilé ọmọ wómúwómú lóró òun ké ọba márùn ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ lálẹ́ di ẹ̀gbá lákè o olúbàrà wọba ní ọ̀ṣìlẹ̀ wọba ní àgùrá ọba ní olówó dùrọ̀ ọba ní Rashidat alákí ẹ̀gbà nǹkan bẹ lálàáfíà ara wọba ní ṣe ẹ̀gọ́lùmọ̀ ẹ̀dádì owó bàbá yín gọ́lùmọ̀ gòkè ọ̀rọ̀ ẹ̀gbá lónìí báyìí yìí sí bàbá tí yín lónìí bá wà nítẹ̀yìn ọmọ alákèrò ẹ̀gbá tí mo dé mo sẹ́yìn òrò kí n tó sẹ́tẹ̀lẹ́gùn mọ́nú olùgbọ́njọ́ bí ọmọ àṣẹ́rẹ́ tí mú mi tó dára tọwọ́ bọ́lá mi abẹ́bí o ilé bàbá rẹ̀ mo wà wọn ò tí ì lọ wọ́n gàràfà ní Mẹ́kà bàbá tí yẹn gorí Olúmọ wọ́n mú mi sẹ́mi ní Mẹ́kà ẹ̀yìn mòdògùn lóde Ẹ̀gbá láké ìyẹn nínú ilé bàbá rẹ̀ bó bá wá ṣe tìyá mọ̀mọ́ rẹ̀ ni àwọn lọ́mọ olówó dùrù ìyá tó tọ́ dàgbà láti kékeré ọmọ olówó dùrù ni wọ́n ọmọ ajífẹ́ ìgbésẹ̀rẹ́ ọmọ òwú lákàtí òwú gbòǹgbò ọmọ aṣòro gbìmọ̀ òwú ló kọ́kọ́ gbadé bàbá wọn lọ́mọ asunkún gbadé àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n fi ń gboyè nílé òwú òwú ìṣèkà bàbá wọn ò ní ránró àwí ìmẹ́nu kúrò ní tòwú ládẹ́rìn ìjọ bí wọ́n ṣe mọ ni wọ́n ṣe ń ṣẹ̀ṣọ́ bí bàbá wọn ti lówó tó ni wọ́n ti ń ṣoge mọ́ ṣòwò ló ń lọ kí n bọ́ lọ èmi ò réèyàn tó bu rẹ̀ wà nílé òwú happy birthday to you o tọwọ́ bọ́lá mi abẹ́bí o béèyàn bá ní ó mọ́mọ́ ṣàmọ́dún ikú ni kó mọ́ wọlé olúwa rẹ̀ obì kó bìràn sólúwa rẹ̀ lọ́rùn òṣòlé àjẹlé ló perí rẹ̀ níbi ọ̀kọ̀ọ̀kan ní kó mọ̀lú wọn pa èmi dẹ́bi chántà mo wí ibẹ̀ wọn ò kú mọ́ yọ wí bẹ́ẹ̀ tí ẹ bá wá ń já o àbẹ̀bí ṣe bó ti mọ̀ pé èmi ni.